أهلا وسهلا مرحبا يا خير شهر شهر رمضان ومهلا شهرنا يا خير شهر بالهلال قد شهدنا شهر صوم خير شهر شهر فضل شهر صوم شهر عفو أنت شهر أهلا وسهلا مرحبا يا خير شهر شهر رمضان ومهلا شهرنا يا خير شهر شهرنا أهلا وسهلا مرحبا يا خير شهر شهر رمضان ومهلا شهرنا يا خير شهر بالهلال قد شهدنا شهر صوم خير شهر شهر فضل شهر صوم شهر عفو إن أنت شهر شهرنا أهلا وسهلا شهر أمن شهر عز شهر غفران وستر شهر قرآن ووعظ شهر تسبيح وذكر الله شهرنا والتراويح وطهر شهر تفسير وعون شهر عبد شهر حر الله شهرنا أهلا وسهلا مرحبا يا خير شهر وقيام شهر ليلة شهر قدر شهر رمضان المبارك شهر شفو شهر وتر شهرنا أهلا وسهلا مرحبا يا خير شهر شهر رمضان وسر داعيا بالذكر دوما كهه من شر وعسر الله شهرنا أهلا وسهلا مرحبا يا خير شهر شهر رمضان ومهلا شهرنا يا خير شهر وصلاة مع سلام للنبي خير نور وعلى آله كافى صوم صحب أهل بشر شهرنا أهلا وسهلا مرحبا يا خير شهر شهر رمضان
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم وبه نستعين. فوجد عبدا من عبادنا آتيناه رحمة من عندنا وعلمناه من لدنا علما. يا أيها الناس إن وعد الله حق فلا تغرنكم الحياة الدنيا ولا يغرنكم بالله الغرور. إن الشيطان لكم عدو فاتخذوه عدوا إنما يدعو حزبه ليكونوا من أصحابه. إن كفروا لهم عذاب شديد والذين آمنوا وعملوا الصالحات لهم مغفرة وأجر كبير. أفمن زين له سوء عمله فرآه حسنا فإن الله يضل من يشاء ويهدي من يشاء فلا تذهب نفسك عليهم حسرات إن الله عليم بما يصنعون. والله الذي أرسل الرياح فتثير سحابا فسكناه إلى بلد ميت فأحيينا به الأرض بعد موتها كذلك النشور. من كان يريد العزة فلله العزة جميعا إليه يسعد الكلم الطيب والعمل الصالح يرفعه والذين يمكرون سيئات لهم عذاب شديد ومكر أولئك هو يبور. والله خلقكم من تراب ثم من نطفة ثم جعلكم أزواجا وما تحمل من أنثى ولا تضع إلا بعلمه وما يعمر من معمر ولا ينقص من عمره إلا في كتاب إن ذلك على الله يسير. صدق الله مولانا العظيم. اتخذت مؤسسة المحبوب الرابعية لونا آخر من سعادة الدولة الرابعية. بلاتفورم تي أوانيون داري تي وان بيتا ان بيورو كوري ني المحبوب Rabi'iyya Foundation eleyi o je ikan gbogi ninu orire ti Olorun ni ko ma ti atara isejoba baba wa agbaloro t'Olorun ni ko ma ti atara re jade. Wa shukran lil ladina yusahimuna lil husul ala hadhihi al-ghayati al-uzma. Lenu awon baba wa al-mahbub
awa on ti atenu won dupe fun gbogbo eyan kokan okunrin ni obinrin ni omode ni agbalagba ni ti olohun lo lati fi ta tenti albarka yi alenu awon baba won ni ko lo mo saba so ni kaluku lesan amen alhamdulillah rabbil alamin alhamdulillah rabbil alamin Ada ope fun Olorun Alhamdulillah rabbil alamin Atoro ike Olorun igere fun asaju eda annabi wa Muhammad sallallahu alaihi wasallam Atoro be fun gbogbo awon ara ile annabi gbogbo awon sahaba re sallallahu alaihi wasallam khususan alladhina tabauhu fi sa'ati al-usra Lada yari gbogbo awon eni ti won tele annabi nigba ti nkan le Ayọna Olorun ti o ni duro nigba kan ko ma je ti gbogbo awon eni Olorun Amen Ni adayan ri a ma toro alekun iyona Olorun alekun yikere fun eni ti o je oga wa olufini mona wa مولانا شيخ محمد رابي رضي الله تعالى عنه ودولته امين اتي gbogbo ihun ti o so papo mo baba pata امين ni adayan re ope ohun ni yi ti afada saju fun gbogbo ohun tin je muwasasatul mahbubi arabiyya al mahbub foundation ni tin je al mahbubu arabiyya foundation kuronu kani a ma daruko eni kankan abi a ma dupe fun eni kankan ama ati ara eyan meta ninu won a wa fi dupe a fi sadua fun gbogbo ihun tin je al mahbubu patapata ati al mahbubu Arabiyya Foundation ni ati Al Mahbubu Family ni ati Women's Wing ni ki Olorun ko ma saise alekun ala alekun ala fun gbogbo eni kankan amen lati ori mama wa ti o je grand mother grand patron fun Al Mahbubu Alhaji Silfatu Daniel mama Magi Awon ni grandmother gbogbo al mahbub Olorun ba ti o fi won sibe ko ma yo won ko nbe lai lai amen ibele ti won gbe lowo ti won se yi na ni ki awon omo won o ma se amen ki awon omo won o ma se amen irun ti atoro fun won yi atoro be fun eni ti o je iye egbe gbogbo al mahbubu ni ti letoko Alhaji Silfatu Bako ki Olorun ko ma saise iru dada yi fun awon na lati ori won dori awon omo dori awon aromodomo amen eni ta fi sike ta won ohun na ni eni ti o je lati leyin al mahbub Alhaji Tawakkaltu Alinsin ki Olorun ko ma sai duro ti won amen ko ma fi won le ngba kan amen iru ile ti awon na nse yi na ni kan fi le awon omo omo lowo amen awa ti ara awon meteta yi a fi ki gbogbo al mahbubu lapapo a ki gbogbo jomo lotful lai ni ti le toko lomode lagba ki Olorun ba ko ma sai gba gbogbo ihun ti onikaluku wa nse ni daada fun wa ni esin amen a pada si inu qurani nastamiru ala ma kunna alayya leyin ti awon baba se adua fun gbogbo awon eni ti adua to si palapata awon ni nisin layi ni gba lasiko a bere si ni tu oko a ni bi ta duro si lana أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وبه نستعين يا أيها الناس إن وعد الله حق فلا تغرنكم الحياة الدنيا ولا
لَأَغْرَنَّكُمْ بِاللَّهِ الْغَرُورُ ọdọ́mọ bá ní mo pé ẹ̀yin ẹ̀dẹ́ ènìyàn ya ayúwà náàṣù mo pé apapọ̀ gbogbo ẹ̀yin ẹ̀dẹ́ ènìyàn ẹnna wàhádà láàyè àkọ́ọ́. Ìhun tí mo pè yín lé lórí, ìhun tí ń pè àkíyèsí yín sí òun ní wípé àlùkáwà ni èmi ọlọ́wọ́n bá òdodo ní. Ọlọ́wọ́n bá wí eléyìí láti jẹ́ kí àwa ẹ̀dẹ́ ènìyàn ká mọ rírì tí ń jẹ́ àlùkáwà níní. Ká lè bá mọ rírì tí ń jẹ́ àlùkáwà níní. Kí àwa ẹ̀dẹ́ ènìyàn ó lè mọ̀ wípé kò sóore níbi kí ẹ̀dẹ́ ó máa ṣe àlùkáwà ní alágbádá. Kí ẹ̀dẹ́ ó lè mọ̀ wípé kò sóore níbi kí ẹ̀dẹ́ ó máa ṣe irú àlùkáwà ní tí àpò ẹ̀dìyẹ máa ń ṣe fún abo ẹ̀dìyẹ ń gbọ́ bá fẹ́ gùn. Kí oníkálukú máa máa ṣe àlùkáwà ní tákọ́ mẹ́ àpò ẹ̀dìyẹ máa ń ṣe fún abo ẹ̀dìyẹ nítorí pé ó fẹ́ gùn. Àpò ẹ̀dìyẹ òun ni máa ń ṣàlùkáwà ní tí agbára rẹ̀ ò ká fún abo ẹ̀dìyẹ. Gbogbo ohun tí ń jẹ́ ìran akọ adìyẹ pátápátá àlùkáwà ní tágbára wọn ò lè gbé ní wọn máa ṣe fún abo wọn nígbà tí wọn bá fẹ́ gun. Ọ̀rì akọ adìyẹ nígbà tí yóò bá fẹ́ gun abo yóò máa ṣàlùkáwà ní máa kọ́lé fún ẹ máa kọ́lé fún ẹ nígbà tó bá fẹ́ gun. Kò sí irú àdéhùn tí ò ní ṣe tán nítorí pé ó fẹ́ gun yóò lóun ó kọ́lé fún un òun wọn mọ́tò fún owó gbúdọ̀ dubai. Láàrin ìṣẹ́jú díẹ̀ tó bá ti sọ̀kalẹ̀ tán báyìí. Yóò wá máa ní ṣoríṣẹ́ lọ́wọ́ mi ni. Yóò máa ní aṣọ onípè yìí ṣiṣẹ́ kan ni. Ṣoríṣẹ́ lọ́wọ́ mi. Ó yà rí pé yìí ń wáṣẹ́ káàkiri ni kọ́mpìnì kankan ò tí ì gbà mí. Irú àdéhùn yìí ni ọlọ́run ọba ò fẹ́ kí àwa ẹ̀dẹ́ ènìyàn ó máa ṣe fúnra wa. Ọlọ́run kórira rẹ̀ kò fẹ́ káwọn èèyàn ká máa ṣàdéhùn tá a nílè múṣẹ ká máa ṣe láàrin ara wa. Ọlọ́run fi ń ṣe ìhìn ìzámọ́ ẹ̀ lámùtúrì. Àǹtò tí ń máa lọ wá dà fi ń ṣe ìnáàmù. Àhásánù nǹkan ló náà mi bá dìlà. Wákọ̀ bí ọlọ́kọ̀ olè lámì bá dìlà. Bẹ́ẹ̀ni, ihun tí àáfàá ń wí òun ni wípé. Látẹ̀kùn fi ń ṣe ìhìn ìzámọ́ ẹ lámùtúrì. Ihun tó mọ̀ wípé kò dénú ọkàn rẹ débi tí ó dé sàlẹ̀sàlẹ̀ ọkàn rẹ mọ̀mọ́ wí jáde lẹ́nu. Àtúntò tí mẹ́lúwà dà fi ń ṣe ìnà. Ihun tó mọ̀ wípé ọ̀lẹ́ bí ya bùkátà ọ̀lẹ́ pẹ́lùkáwà ní lórí rẹ̀. Ihun tó mọ̀ wípé ọ̀ lè ṣe nígbà tí ọwọ́ rẹ ò tí ì tẹ̀kudà. Tó ṣe pé ńgbà ọwọ́ rẹ bá tẹ̀kudà náà tí ìdẹ̀ra bá dé náà ọ̀ lè ṣe máwùlẹ̀ ṣàlùkáwà ní rẹ̀ rárá. Wọ́n ṣe irú rẹ̀ rárá. Eléyìí ni ó jẹ́ ká mọ̀ wípé àlùkáwà ní tí bàbá bá ṣe fún ọmọ má ní ọkàn ṣàlùkáwà ní ẹ̀ láti fi ẹ̀ǹkọ́rẹ́jì ẹ̀ ni o. Mo sọ pé o kàn fi ṣe láti fi ẹ̀ǹkọ́rẹ́jì àbí kó o mú iṣẹ́ fún un nígbà tó ti jálùkáwà ní òun. Àlùkáwà ní tí ọkọ bá ṣe fún ìyàwó kó tó di pé ó gbé wọlé kó gbìyànjú kó má àlùkáwà ní ọ̀hún ṣe. Gbogbo ìran àlùkáwà ní tó bá wù kó o ṣe fún ìyàwó kó tó di pé o gbé wọlé mọ́ nítorí pé o ti wá gbé wọlé tó ti dìyàwó rẹ ní ti bímọ fún ọkọ lóò ní múṣe o gbọ́dọ̀ múṣe ni o. Àlùkáwà ní tí ìyàwó náà sì ṣe fún ọkọ kó tó wọlé pé ìyìn máa ṣe báyìí ìyìn máa ṣe báyìí ìyìn máa wùwà báyìí ìyìn máa wùwà báyìí kóhun náà gbìyànjú kó pé àlùkáwà. Ìwọ obìnrin náà mọ́ nítorí pé òrùka ti wá dọ́wọ́ rẹ kó o pé a ti dòjé bo ló ṣàlọ́wọ́ kúba bẹni tó bọ kó wá dénú ilé kó wá mo sọ pé òní mọ àlùkáwà ní ìṣẹ́ mọ́ àbí kó mú ṣẹ́ ni o. Èyí tó fi ń burú jù òun ni àlùkáwà ní àárín ọ̀rẹ́ sí ọ̀rẹ́. Àwọn àgbàlagbà àwọn bàbá wa wọ́n lè èyí tó wá fi ń burú jù òun náà àlùkáwà ní tí máa ń bẹ láàrin ọ̀rẹ́ sọ̀rẹ́. Àṣetánì ni máa ń bọ́ sí àárín ọ̀rẹ́ àtọ̀rẹ́ tí ó fi di pé wọ́n á jìjọ daṣẹ́ pọ̀ wọ́n á jìjọ dòwò pọ̀ ìkan máa wá wá bóun ṣe fẹ́ yẹ̀ kan lójú. Ìran ọ̀rẹ́ méjì tó bá jọ ń ṣiṣẹ́ tọ́jọ́ dáwó papọ̀ tí wọ́n ń ṣe bísínẹ́sì àlùkáwà ní èṣù ní máa ń wà àárín wọn tó wà ní pé ìkó máa wá ìṣubú kan yóò máa wá kú kan. Bí gbogbo àlùkáwà ní ìṣe wá lọ nìyẹn títí
titi bẹ́ẹ̀ dórí àlùkáwà ní ìjọba. Bẹ́ẹ̀ wá ní gbogbo ìran àlùkáwà ní ṣe lọ tó lọ títí tó fi dórí àlùkáwà ní tó wà láàrin ìjọba àtàwọn aráàlú. Àwọn Yorùbá wọn ní àlùkáwà ní ẹrù Ọlọ́run ni. Lẹ́nu ọ̀rọ̀ àwọn Yorùbá wọn ní àlùkáwà ní ẹrù Ọlọ́run ni. Bíjọba kan bá ṣàlùkáwà ní fún aráàlú pé tí n bá débẹ̀ yìí ṣe báyìí ń ṣe báyìí. Tíjọba kan bá ṣàlùkáwà nígbà tán bá ń ṣe campaign lọ́wọ́ tó ń ṣe ráàyè lọ́wọ́ wọn ó fi ẹnu ya gbogbo nǹkan tí wọ́n ṣe. Ihun tí ó da ni kíjọba òun kó má lùkáwà ní òun ṣe nípa wípé bí ò bá mọṣẹ Ọlọ́run ó béèrè. Ihun tó fi ń da ojú fúnjọba ní gbogbo ohun tó fi kàmpé pátápátá àfi kó mọṣẹ o bó ò bá mọṣẹ Ọlọ́run ó béèrè. Yá yóò lè di náà mọ̀nà. Ọlọ́run ni mo pé ẹ̀yin olùgbàgbọ́ òdodo. Ní mọ̀tẹ́kù lúnà máa la tẹ́fọ́ wà ló. Sọ́ọ̀fì kan nìyẹn. Aláṣàlá. Ọlọ́run ni mo pe ẹ̀yin olùgbàgbọ́ òdodo. Límà. Akíramakùn mọ́lá. Kìlódé èéṣe. Takulúnà máa la tẹ́fọ́ àlọ́. Bẹ́ẹ̀ máa sọ ihun tí ẹ mọ̀ wípé ẹ lè ṣe níṣẹ́ ihun tí ẹ lè wù díwà. Kàbúrà Mákítà ní Ndàlá. Irú eléyìí tẹ́ ń ṣe yìí ihun tó tóbi, ihun tó wúwo. Ihun tó burú parí ni ògbóró eléyìí jẹ́ níwájú Ọlọ́run ọba. Àǹtàkó ló máa la tẹ̀fọ́ àló. Ìpè kẹ́ ẹ máa ṣe kẹ́ ẹ máa sọ tí ẹ lè ṣe níṣẹ́. Orí bẹ́ẹ̀. Ya Yohanasu. Jẹ́ ká padà sínú fátírì Ọlọ́run ni mo pe ogbó ẹ̀yìn ẹ̀dá ènìyàn. Iná wà dà láyé àkàn. Àlùkáwà ni èmi Ọlọ́run ọba òdodo ni. Fàlà tàgbóránà kò mọlẹ̀ àyà tó dùnẹ̀ yá. Ẹ má jẹ́ kí ayé àti àwọn ihun tí ayé kó sínú ẹ má jẹ́ kí ó tàn yín jẹ. Nípa pé ẹni tí èèyàn ti jọ ṣe àlùkáwà ní tó ṣàbòsí ọrọ̀ ayé ló tàn jẹ. Anábìsí ní Ayatul Munafiq. Mẹ́ta ni. Ibà Hadaza Kazaba. Mẹ́ta ni àpẹẹrẹ tá a fi máa mọ ẹni tó jẹ́ Munafiki. Ibà Hadaza Kazaba. Ẹni tó jẹ́ Munafiki láyé tó jẹ́ olójú méjì bí ọ̀bẹ. Wọ́n sì ní Al-Munafiq. Aṣáàdù mínà lè káàfẹ́rẹ́. Kíyàn jẹ́ Munafik kí ó lágbára ju kíyàn jẹ́ kẹfẹ́rí gan lọ. Ó burú ju kíyàn jẹ́ kẹfẹ́rí lọ. Munafik ló wà nínú Mùsùlùmí yóò mọ bá yín ṣẹ̀sìn òun náà sì ni ó mọ dẹ̀sìrú mọ yín lọ́wọ́. Al-Munkir aṣáàdù mínà lè káàfẹ́rẹ́ wá aṣáàdù mínà lè Mùsùlùmí. Kíyàn wá jẹ́ onímùkiri. Wá mi náà lè mọ̀ kéré. Ibẹ̀ nínú àwọn ẹni tí wọ́n máa ń takoyàn. Ẹni tó jẹ́ Munafiki ó burú ju ẹni tó gbé sójú pé olùtakò lòún jẹ́ lọ. Irú kéèyàn jẹ́ Munafiki tún burú ju kéèyàn tó lùtakò lọ. Ó ti mọ̀ pé Munkiri leléyìí ó gbé sójú ni. Àmọ́ wọn ò ní gbé tiẹ̀ sójú. Èyí ó ti mọ̀ pé ẹni tí ń ṣe ìkárí ó gbé sójú ni. Ànábì wá ní àpẹẹrẹ tá a fi mọ Munafiki ń kọ́. Ìdá Hadaza Kazaba. Bẹ́ẹ̀ni tí ó bá sọ̀rọ̀. Gbogbo ọ̀rọ̀ dídùn tó bá sọ fún yín pátápátá kí ni ó gbẹ̀yìn rẹ̀. Ká bàbá. Ìrọ́lẹ̀ ẹ̀ bá ní ìdíyẹ. Ìrọ́ ni ìrọ́lẹ̀ ẹ̀ bá ní ìgbẹ̀yìn rẹ̀. Wáyídà wáyádà àkàlàfà. Bó bá sì ṣe àlùkáwà ní fún yín yóò ya apá àlùkáwà nìyẹn. Yóò sọ̀rọ̀ àná di bá mi ìkojú mọ́ tó mọ́. Ìṣesí gbogbo ohun tí ń jẹ́ Munafiki nù bó bá ṣe léwu fún ẹ. Wáyídà tó mìnà kánà. Nígbà tẹ́ ẹ bá fàyà balẹ̀ lórí rẹ̀ pé òun ló le ṣe yóò jàǹbá yín yóò jà yín kulẹ̀. Ìka mẹ́tẹ̀ẹ̀ dáná fi mọ Munafiki dáná bí fi ròyìn wọn náà nù. Iná wà dà láyé àkàn. Ọlọ́run ọba wá ní àlùkáwà ní tèmi Ọlọ́run ọba kò ṣeé fi wérú tiyín. Àkàn. Àlùkáwà ní èmi Ọlọ́run ọba. Mo nẹni tó bá ṣe dáadáa yóò wà lè jẹun náà kò sí ohun tó lè yí padà. Ẹni tó bá ṣe ìdàkejì ńkọ́ yóò wọ̀ náà kò sí ohun tó lè yí padà. Àkàn. Òdodo ni. Fàlà tàgbóránà kò mọlẹ̀ àyà tó dùnẹ̀ yá. Torí bẹ́ẹ̀ ẹ má jẹ́ kí pọ̀pọ̀ sinsin ayé ẹ má jẹ́ ó tàn yín jẹ. Wàlà yàgóránà kò mbẹ̀ láì lẹ̀ gàrú. A lè gàrú ihun tí
mantoni je la yagora na kumbila e ma je ko ton yin je pelu olohun oba yin enna shaytana la aduwa e ma gbagbe pe eni to je ota si baba yin abi baba baba yin ko wa dede ni ohun di ore kori kosun pelu omo o ye ko fura enna shaytana la kon aduwa a shaytani ota baba yin baba nla baba baba yin anabi adam lo je ni pa be ota yin ni shaytani je fatahizu aduwa enna eya tete ya mu lota inna ma yad'u hizbahu liyakunu min ashabi sa'in ni olohun ba mu momo mo nsi yin leti lati je ke mo wi pe asetani ta nsoro nipa re yi yad'u hizbahu oni bi kan ti npe awon omo ojo re lo tayo wi pe liyakunu min ashabi sa'in ti won je omo iya re awon olutele re ti won gba je ijo asabu seiri awon ijo ti won ajona seiri ohun ni mo npe won lo Allahu Akbar alladina kafaru Olorun ni o wa ri oro ti awon ti won se agberu gbori si oro emi Olorun ba awon keferi ni nje be lawon adabon shadidon Olorun ba ni iya to le koko ohun ti register re sile fun won waladina amanu o wa ri awon ti won je olugbagbo ododo wa amilu salihat ti won tun fi iwa pinsin lahumma ghafiraton wa ajrun kabir ni bi oro ta won ti bi bo se je pe ko si to le yi iya ina pada fun won be na lo se pe awon ti won je olugbagbo ododo tin soro nipa awon yi magifiraton aforiji ti ibinu kan o tun ni pada waye leyin re mo i tin benle fun won wa ajrun kabirun ati lada ti won le je tan lai lai esan ti won le je tan lai lai i tin benle fun won afaman zuyina lahu suu amalihi olorun ni nkan meji ti o jora awon eyin se nfe fi wera won afaman zuyina lahu suu amalihi abi eyin ede eniyan e nfe ma fi eni ti won se ise ebu re leso loju re to se yi pe gbogbo ise ebu re yi ko ni ri si ba mi ju daada lo fara u hasana zuyina la usu amalihi gbogbo nkan to ba ku ti e ke atolaye olohun obe fi ti sodo ara re zuyina lolohun ba wi su amalihi ise buruku re zuyina won se lecho loju re won se leso gbogbo to ba je nkan buruku olohun ki fi ti sodo ara re keyan kan wa ma fi gbogbo nkan ti o da ti sodo ara re pe ohun lohun pa keyan kan wa ma fi ti o da ti sodo ara re pe ipo iji ohun tu gbe odide ohun lohun ba ti e je emi ba ti e je isa si o iya o were ohun le ma je ko da fun mo le ma je ko da fun mo le je ko ya gbe ku gbogbo ru ele patapata oro kan ni to se pe yo lead eda sibi ti o ti jiya olohun ni oro gbogbo ru oro yi gbogbo enu eni ti ba tin jade oyin o lead ra sibi ti o ti jiya olohun olohun ba fi wa wi ru oro yi olohun bo se afiti re sojo ara re o ni zuyina zuyina la usu amalihi fara'u hasana olohun ni eni ti won se gbogbo iwa aburu re gbogbo ise kise won se leso loju re fara o asana ko wa ri nkan mi to daju aburu to hun se lo ori nkan mi to daju aburu to ba ni ko mo mo ti mo yo ni bi oti nkan lo hun ti rowo to ba ni ko mo se si mo yo ni gbogbo awon to hun ba se si na hun kan awon na so hun de yan yo mo ni gbogbo ti o da ti daada ni fa inna la yudillu man yasha
Olorun oba ni nipa ipe emi Olorun oba daju daju Olorun oba you did lo ma yasha en to ba hun ni oni ki ona mo o dodo re eni to ba hun ni oni ki ona mo o joko si inu okan re fa inna la you did lo ma yasha eni to ba hun Olorun oba ni fi mana eni to ba hun Olorun oba ni sonu wo ya di man ya sha o en to ba se won Olorun oba yo fi mana fala tazhab nafusuka alaihim hasarat tori be ye wa nabi muhammad sallallahu alaihi wasallam ma tori wi pe awa Olorun oba ada wa nabi ni nabi yur rahma akramakum ma tori pe ada ola nabi onike ti man ke gbogbo eyan be ni oju anu nabi po pupo tori pe oju amo po oju anu re po ohun nabi ke nikan kan ojiya ohun nabi rara ko pe pe nikan ba yin ohun anabi ki enikan kan o ti ara re wona ninu ke tolorun se fa anabi ko wu ke nikan kan tara re wona ohun ni o fa aya wa maro meta idro meta walakin allah arama ohun lo fun ni mata antu ara fuko anakunullah ohun lo fa aya yi nitori pa anabi laanu olorun ni gbogbo ofa to ba wu ki wa anabi sta iwo ko lo ta wa olorun lata rahmatu kulluhu wazimu wazimu wa waqalu wa nimatu wa shafa gbogbo yin ti je ike patapata odo adabi lo wa gbogbo ti je ike patapata ninu di senara nabi ni o ti ri ka ko ti lodi yin ti afa nfi orin so fun wa nu nta fa nfo ni so fun wa nu lodo babo ni amziya be ni gbogbo ke patapata ike kon o si to sumo ike ta nabi gbogbo to wo ko ni ke ike ti e da ga bi sama si le ni lodo abi be le wi pe yo wa se dede pelu re abi yo wa ju lo be le pe yo te wa se re abi yo lohun be ju lo gbogbo ti je amo dupo patapata ko si kan to sumo ta nabi be le pe yo wa ju lo gbogbo en to ba lohun la o ju ko la ye yo mo bo le yan nabi ni la Allahumma khuliqati shamsun wala qamarun sabio basiti asnabi muhammad ni sallallahu alaihi wasallam orun ti wa njade loju somo ti nje iwulo fun gbogbo aye olohun obo ba ti da wala qamarun gege besi ni osupa na ti nwulo fun awon eda nigba ti o ba di ale osupa to ri ti njade lala ale to ro pe ale de ko ni njade wi ro ni osupa ti won ro pa leni kan ni njade ohun lodo ti enu o bọlọdọ awon oni research won je ka mo pe ki sale nikan ni njade be ni nigba o ba wole lodo ti e ye ko omo pe yi tun le ran fa awon elomi ni be bo ba wole lodo ti yi tun ma ran lodo awon mi ni bi le ba sun bi bayi ile ma bi kan ni bi le ba ma bi kan ile sun bi kan ni wala nujumu wala lawhu wala qalamu no ba si ti anabi ni gbogbo ohun ti n je irawo pata olohun won baba ti da gbogbo ohun ti n je irawo ati ise to ni kaluku won n se ni bi ibasi to lanabi olohun ni dajo to ba si ti anabi muhammad ihun ti n je lawhu mahfusi gan ko ni waye koda lawhu ba ti wo ko tobi to bi ibasi olanabi ni ko ni si nkan ti n je be ihun ti n je gege ti olohun ba fi ko gbogbo nkan ki ba ti waye bi ibasi koda gege tolohun fi ko kadara onikaluku bi ibasi olanabi ni won ni dako ti ni nkan kan ko amọ pe ki se gbogbo ni mimọ bi gbogbo afa na ni o gba wole o ba gba wole file eyi ta wi yi ki amọ pe ki se gbogbo ni ma ara won kan to wo pe won tun de pelu sufi won bo ba gba wole iwo lo mo be ni iwo se wa ati titi eko lanabi o to nkankan be ni sallallahu alaihi wasallam gbogbo to ba hun o patapata ni ki won na nabi je lodo ti in to ba hu o ni ki won pa nabi ama lodo ti wa nabi lo ga gbogbo aye o si nkan ti omo to ba je omo ilu abi o le fi royin baba re fi royin oga re bi o ba ti pe lolohun omo to ba je omo ilu abi ta bi daada to leko ko si daada ti o le fi royin awon to bi apa ja pada no quran ka le ti quran je wala tazhab nafusuka alaihim hasarat iwa nabi madamu ara re lori awon ara bi la tezi abu nafusuka
ma wa lara re ma damu ara ma ko wa labara re alehim hasara lori awon ta wo olohun ba ti so pe eni ofo ni won awon ta ti ko pe ni ofo ni won ma dara re lamu inna la alima bima yasina kankan ninu won se ni koro yara re awa olohun ba la mo allah olohun ba ma ma ko lobi ma ya ma lun olohun ma ma ko lobi ma yasna unu lolo bi ma yasna unu lolo ni pa ipe gbogbo nti yo ba je sina a gbogbo to ba wa ni masdari sina iun ti sise re ba wa lati owo ede eniyan wa abara la mo nlo fun en ti sise re o ba ti wa lodo abara ni o ma nlo fun sona a in to ba ti wa lodo abara ni won ma nlo fun tori be wallahu wallahu ladhi arisala riya akegun le ma fe ki awon ojogbon aba won scientists ninu yin kon wa ma so gbogbo ategun lori sirisi oruko awon scientists yi ti won pe ni orokeni nbe yi ton gbogbo orisirisi oruko ni won so won bere si ni so oniranran ategun loruko kankan wallahu ladhi arisala riya se oruko ti ategun yen je lodo ti yin so ni je lodo olo oruko ti je lodo olo won ba gan olohun ba lo mo allahu akbar gbogbo ategun kankan to olohun ba da lo ni oruko lodo olohun awon kan gbianju ni oruko ti o si ni ise lototo gbogbo e lo si ni ise ototo to ni kaluku won se se bi kan ni nja lowo ti won pe do yin corona allah ika lo nja lowo ategun binu olohun kan lo nja lowo ti won pe ni corona won pe ni covid-19 won pe ni covid-19 ni pa wi pe 2019 ni won se nipa pe 2019 ni won se covid won si se ni order abbreviation order bi model moto ni order bi model moto na 2005 model 2006 model to ni model orisirisi awon apo won na ni covid-19 awon apo won na ni covid-19 amo yun ti o ye awa se ni pe aya kon be ninu suratul jin wa anna la nadiri wana la nadiri asharun urida bi man fil ardi asharun urida bi man fil ardi amma arada bi in rabbuhu rashada bi in rabbuhu rashada gbogbo aburu to ba waye to ba dele abi to ba wa to wa be awon me de eniyan wo lorile bo ba bi awon olohun ba aya yi ni won fi do lohun wana la nadiri ni pa pe aimoye nkan ni eyin ri si aburu to si se pe o wa ni aworun aburu lo to amuni to olohun ba fe mu jade ninu awon eyan bo olohun se da wa igba mi nkan o ma gbe aworun aburu wa te gba wo ma ri pa aworun aburu lo ngbo ama ni to olohun fe lo nibe in dada lo wa labere oni eyan to ti ba corona yi lo oni eyan to ti ba corona yi lo de o ba se pe corona yi na lo waye ni asipo yi olohun mona ti o gba mu aimoye edako bi ba se corona na lo waye olohun mona ti o gba monikaluku lo won kan pe corona ma ni olohun ti kole ponika onikaluku o ku lasiko yi na ni olohun mo ona ti o gba mu millions eyan lo ni orile ni asiko yi olohun mo ona ti o gba mu millions eyan lo lorile lasiko yi bi ba bi corona na o ba waye nipa wi pe eleyi ni awon sufi n pe ni ibudalu eleyi ni awon afa agba ton ri odo olohun to wa lafin olohun mo n pe ni ibudalu bi wo kan ba de ni ko si ohun ti je ibudalu a je pe o gba wi pe olohun bo ni kapa ti se iru re niyan eri to ba wa tako pe ko si nkan ti je ibudalu o tako agbara olohun ki wa ni o tu mo ti je ibudalu ni dan pe ni ibudalu o mu na ni ka yi nkan pada ki o ti je ibudalu ohun ni ki awa olohun oba ka ko awon eda kan ku ni orile nitori idi kan abi keji ohun na ni ko mimo re nbe ni odo awa olohun oba to e pe mimo re odo olohun nikan lo wa ohun ni aya yi wa nwi pe wana la nadiri oye wa si awa o ma a mo eru olohun oba asharun ori dabi ma fe la ardi boye le to de yi boye olohun oba abi ka pe boya won ro aburu o ri pe olohun oba o ko fi ti sodo ara re olohun o fi ti sodo ara re asharun orida
boya aburu ni won roro awon ti won be lorile aye man fil aridi am warada bi rabbu rasada boya leyin ti gbogbo eleyi ti nja ti nsele lowo yi ba sele tan boya olohun ba ni ona makan to fe mu jade nbe fun gbogbo aye olohun ni ona makan to olohun fe mu jade fun gbogbo aye ko se ni gaga to ma allah ni pa pe imoye ru re o ma sele be be pe olohun ni nkan to fe mu jade nbe opolopo ru re o ma sele to pe olohun ni nkan to si fe mu jade o lekan to fe ko gbogbo aye nbe masala nse bi lasiko ti gbogbo nkan yi nsele na lara won ti won sare le embrace qurani lasiko ti kini isele ohun la ri opolopo awon eyan ti won mo ola to wo ninu alquran ti won gbe qurani ti won fi npara ti won gbe qurani ti won fi npara ti won selu ola ti won kiru gbogbo oniran ran ti o ye si ilu mi wa ti won perun ri to pe patoro isele nijoba lohun sele o fun won lai pe ki won ma perun be ni ohun ni am arada bi in rabbuhum rashada boyo olohun ba si ni odan makan to fe mu jade nbe wallahu alladhi arsala ar-riyah olohun wa ni gbogbo ategun patapata emi mo ni e ba so loruko to hun yin allah olohun ba alladhi arsala ar-riyah ohun ni ma ran awon ategun nise ori pe ko lo ni mufradu olohun oba ni ma ran awon ategun nise ko lo ni singular iwo lo pe wa sahaba ohun lo fi ri ategun mi ti o ma gbegi ma gbe ope ma kapanu le ma wole ma ba gogo nkan je allah eni ti olohun ni ko je baba ti wa ko je shehu wa ko je olufemi allah ta'ala anhu molana shek muhammad arabi allah ta'ala pa iun ta ma ngo lenu baba ni gbogbo igba laye nipa oro amu ojo ohun ni pe ojise kan idi kan lowo idi baba ma so gbogbo oba ni pe ojise ke idi kan lowo baba ma nje ko ye wa wipe ohun jise tohun tolohun ba ran ohun ni ojo to fe ran jise ti e ti olohun ba ran ni kini to won ati mojo ki se pe boya buru ana buru nbe be fun awon ti won mu ojo amen ta wa tele mojo oro ipe ka wa ni nkan kan ta fe se ka wa ni bo la se ti ojo abi bo la se be olohun ba ko ba wa mu ojo lowo han ti mo la ranse rabi o ko yo ni o fe jise ti e tolohun ba ran ohun fe jise to ohun ni allah olohun ba alladhi arsala ar-riyah olohun ba ni ma ran awon ategun nise fatusiru sahaba àwọn atẹ́gùn ta wí àwọn ni wọ́n wá bẹ̀rẹ̀ sí ni máa gbé ẹ̀ṣúṣú jò sahab àwọn ẹ̀ṣúṣú jò ní ń jẹ́ bẹ̀ ní ọ̀dọ̀ àwọn tí ojú wọn tó rọ ọ́ ní kọ̀ọ̀kan nínú àwọn ẹ̀ṣúṣú jò yìí ó tóbi ju ilé pẹ̀tẹ́sì lọ lójú sánmà ọlọ́run ọba wá ṣe ètò rẹ̀ bí atẹ́gùn ṣe wá máa gbé nígbà tí ọlọ́run ọba mọ̀ pé bó bá bẹ̀rẹ̀ sí ní rọ̀ bẹ́ẹ̀ yóò pa ayé rẹ̀ ìmí ò bọ́jú ẹ̀dá lórí yóò da orí ẹ̀dá lu ìmí orí ẹ̀dá ó jìn fatusiru sahara bani atẹ́gùn ni ó wá máa fẹ́lẹ̀ rẹ̀ yóò máa fẹ́lẹ̀ rẹ̀ ni ó wá máa sọ kalẹ̀ sí ìlú kọ̀ọ̀kan sí àyè kọ̀ọ̀kan tí ó yẹ kí òjò rọ̀ sí. fásukinà hò ìlà bàládé máyì tẹ̀. ọlọ́run bó wa máa sọ òjò yí kalẹ̀ sí àwọn orílẹ̀ sí àwọn aṣálẹ̀ tí ọlọ́run bá ní kán ti di òkú lẹ́yìn tí ọ̀pọ̀lọpọ̀ oòrùn ti rọ̀ tí gbogbo ẹ̀ ti gbẹ ọlọ́run bó wa ní kí òjò rọ̀ yóò wá sọ di ààyè padà. fàhàyà iná bí ilé àrídọ́gbà àdàmà ó ti hà. ọlọ́run ní báyìí lèmi ọlọ́run ọba ó ṣe ti ń fi jí gbogbo lẹ́lẹ̀ tó ti kú. bá àdàmà ó ti hà. lẹ́yìn tí gbogbo lẹ́lẹ̀ ti kú ìwà ní kí òjò kó wá jí gbogbo ẹ̀. kàdálíkà nà ṣó. gẹ́gẹ́ bá a ṣe ṣe ti lẹ́lẹ̀ tó ti kú tí ó tún padà di ààyè
be la se mo yin don jade te da laye pada be la se gbe yin dide nigba tasiko ba to man kana yuridu li izzata oro mi la bo si yi oro wi pe eyan fe lowo eyan fe lola eyan fe nipo eyan fe ga laye ti onikaluku fi wa nsa re kare ti onikaluku fi wa rinrin kunrin elomi le se egbe awo elomi le se osugbo ko si yi ti ede eniyan le se lori wi pe o fe je eyan laye man kana yuridu li izzata olorun e je ki so fun yi o gbogbo eni ti ba n wa giga gbogbo eni ti ba n wa po gbogbo eni ti ba n wa iyi laye man kana yuridu li izzata falillahi li izzatu jami'a e je ko yeru eni ohun ipe gbogbo giga laye gbogbo ipo laye odo emi olorun ba lo wa fale laye le izatu jami'a gbogbo giga ti e da oga tabuku oni gbeyin re odo emi olorun ba lo wa gbogbo ola ti e da oga tabuku oni gbeyin re odo emi olorun ba lo wa fale laye le izatu jami'a gbogbo ọ̀rọ̀ rẹ gbogbo iṣẹ́ rẹ tí ẹ̀dá bá ṣe pátá ọ̀dọ̀ èmi ọlọ́run bá ní ò padà sí. wàlẹ̀ a máa lọ sọ́ọ́lẹ̀ yẹrí fáàrùn. gbogbo dáadáa tí ẹ bá náà ṣe ìwà rẹ lẹ́lẹ́wù tẹ́ fi promote ẹ̀ tí ó fi di àtẹ́wọ́gbà lọ́dọ̀ èmi ọlọ́run ọba. wàlẹ̀ dínà yá mú kúrú náà sáyé àti làwọn adábọ̀ ṣàdídán. ọlọ́run ni ọ̀ wá rí gbogbo àwọn tí wọ́n ń rìnrìn kurin gbogbo àwọn tí wọ́n ń dété kété gbogbo àwọn tí wọ́n ń dá ọgbọ́n kọ́gbọ́n tí wọ́n ń rìn lọ́nà tí ò tọ́. làwọn àzábọ̀ ṣàdídán. ìwọ òjíṣẹ́ jẹ́ kó yé wọn wípé àzábọ̀ ń ṣàdídán làhùn ìyá tí fi ń lé koko ń bẹ fún wọn lọ́dọ̀ èmi ọlọ́run ọba. wà á máa kírú láìka ó wà yàbò. ọlọ́run ní ète kété wo ni ẹ̀dá dá tí è ṣe pé bóyá ìhun tí ò jẹ́ pé back to sender ni yóò padà dalé lórí náà ni. òfò ni ó padà di. bẹ́ẹ̀ ni. wọ́lọ́hù. èmi ọlọ́run ọba. wọ́lọ́hù. ẹ lè má mẹni tí ń sọ̀rọ̀ yìí ta lẹ́ni ọ̀hún. wọ́lọ́hù kàlá kankan mi tura bẹ́ẹ̀. ọlọ́run ọba tí ń sọ̀rọ̀ yìí òun ni ọlọ́run ọba tó bẹ̀rẹ̀ dídá ẹ̀yìn ẹ̀dá láti bí ààtọ̀ tó dá yín láti bí ààtọ̀. sọ̀mà mẹ́nà ti fà tẹ̀. ọlọ́run ọba òun ó dá yín láti bí ẹ̀pẹ̀ eléyìí òhun ni prósẹ́sì dídá baba ńlá wa ànábì ádámọ̀ òhun ni ànábì ádámọ̀ ló fi jẹ́ pé alíkù tòrábíyà lòún jẹ́ ẹ̀dá tá a dá láti ibi ẹ̀pẹ̀ ni ọ̀nà mẹ́rin náà ni ẹ̀dá a ti sọ yẹn nígbà tá à ń tó sórọ́ tó làárọ̀ súnmọ̀ nígbà tó yá ọlọ́run bá mú kúrò ní ọ̀nà tó gbà dá ànábì ádámọ̀ mẹ́nà ti fà tẹ̀. ọlọ́run ọba dá ẹ̀dá láti bí ààtọ̀. tó máa jà lákan àṣìwájà. ọlọ́run ọba yìí ló dá yín ní takọ-tabo ní méjì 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 irú dídá tó dá yín yìí irú bẹ́ẹ̀ náà ló dá àwọn ẹranko takọ-tabo làwọn náà gbogbo tó dá takọ-tabo ló dá. wà á má ta hamilu mi ní ọ̀nfà. ìhun tí ẹni tó lóyún tó gbé sí inú rẹ̀ ọlọ́run bá ní èmi mo mọ̀ kì í sọ̀rọ̀ stan ni ọlọ́run bá ń sọ. ọ̀rọ̀ stan kọ́ lọ́run sọ rárá. stan lè máa sọ ọkùnrin ni obìnrin kódà àwọn míì náà ń fara pamọ́ fún stan. àmọ́ ntọ́lọ́run bá ń wí wà mọ́ tàmílò mi ní ọ̀nsá olóríire ni olórí ibú ni ọ̀rẹ́ ọlọ́run ni ọ̀tá ọlọ́run ni ẹni re ni ẹni bú di. skánù lè rí wọn láéláé. èyí tí ọlọ́run bá sọ nìyẹn pé ẹlẹ́mìí kúkurú ni ẹlẹ́mìí gígùn ni. wà á máa tọ́ hamilu mi
gbogbo ohun ti aboyun gbe sinu ti yo wa sokale ni ti wi pe won bi ti ikankan ninu e ti o se mi eyin mi Olorun koda koda ko je ko se yi pe won fi operation ko fi operation gbe jade ni ti won ni eyan se CS Osi tolorun o mo si wa ma yu amaru mem muamare emi ende kan ko le dedegun leyin emi olorun ba emi ende kan o si le ku ninu yin ka wa ni ka mu ninu emi to gun re ka fu elomi iran ni o le se yo amaru mem muamare eni temi egun kan o si te wa ni ke mu ninu emi re to gun ke ke fun ni yi Allah akbar iran la din je be ba ti se kadi wala yunqasu min umrihi illa fi kitabin emi eni ko si ni dede kuru ninu yin ayafi ko ti wa ni akole lodo emi olorun ba inna dalika ala yasi gbogbo eleyi pata ihun to rorun fun olorun oba ni wa ma afa ma ti ja ko nbe lori oro liloyun bibi mo la fe so nti a fe so yi le lori abi ka se pe lori aya ta ti ka saju lori oro aluka wa ni ninu to le pari ohun ni iru aluka wa ni ta fe wi yi lóòótọ́ oníranrun àfáà ló dáyé o àìmọye lómi ìlẹ̀ ní kò pọ́síbù kò sí nǹkan tí ọlọ́run ọba ń ṣe ní ààyè ibi tí ọlọ́run ọba gbà lo agbára rẹ̀ tí àwọn nǹkan ò ní ní kò pọ́síbù àwọn míì ò ní ṣètánì ni obìnrin kan ń bẹ ábídà ni olùsínlọ́run púpọ̀ ni obìnrin kan náà ń bẹ ní ẹ̀gbẹ́ ilé rẹ̀ olùsínlọ́run ọba púpọ̀ ni kọ́ le bá àmọ́ pé àlùká wà ní tí ò tó nǹkan tí wọ́n ṣìkà rẹ̀ tì àlùká wà ní tó ṣòro ṣìkà òun làwọn kan lọ ṣìkà rẹ̀ yìí obìnrin ìkan nínú àwọn ábídà yìí tó jẹ́ olùsínlọ́run yìí ó wá láàlá ó lálá kọ́kọ́ ó lálẹ́ kejì ní àlá tí ò rọrùn kéèyàn lòun fẹ́ rọ fún ẹni téèyàn lá sí ó láàlá yìí sí obìnrin tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ ilé rẹ̀ tó jẹ́ olùsínlọ́run bíi tiẹ̀ wípé ọmọ rẹ̀ tí ojú ọmọ ọdún márùn sí mẹ́fà lọ ọmọ òun ṣaláìsí kò lè túmọ̀ rẹ̀ kò lè rọ àlá nígbà tí ó fi láàlá yìí ní ẹlẹ́ẹ̀kẹta ọmọ tá a wí yìí kú nígbà ọmọ wa kú ìyá ọmọ wa bẹ̀rẹ̀ sí sunkún ó bẹ̀rẹ̀ sí faraya ọlọ́run má fi ná ọmọjú ẹnìkankan nù ọlọ́run má fi ná ọmọjú wa amen ọlọ́run má jẹ kéèyàn rí ikú ọmọ ọlọ́run má jẹ àárín ikú ọmọ amen ìyá yìí bẹ̀rẹ̀ sí tara ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí nílé kí wọ́n rọ̀ ọ́ para tí ìyá kejì tí ó jẹ́ olùsínlọ́run ti ń bẹ̀lẹ́gbẹ̀ẹ́ ilé rẹ̀ tóun ò tí ì ṣabi amọ̀ kankan nígbà tí ó dáhùn ó wá sọ fún ìyá yìí pé ọmọ rẹ̀ tó kú òun ò bí fún padà Allahu akbar ìyá tí ń sunkún fúnra rẹ̀ omi dá lójú rẹ̀ ó wò ó pé ṣé kìí ṣe pé ẹni yìí ṣé o ṣe pé atágùn ti fẹ́ sí lọ́pọ̀lọ́ ṣé kìí ṣe pé nǹkan míì ti ṣe báyìí gbogbo àwọn tí wọ́n ń bẹ níbi tí wọ́n ti ń bẹ ní tí ń sunkún oníkálukú tún ká pé ẹni yìí ò gbádùn ún gbogbo wo pé áwòrán pé wèrè ti wọlé ẹni tí nǹkan ṣe táǹkì òun ló yẹ kí oríire ó fẹ́ yí pẹ̀lú tara ọmọ rẹ̀ tó kú èwo wà ní tẹni tí èyí ṣe òun ní nǹkan ṣe àmọ́ nígbà tí yóò fi di ìgbà díẹ̀ ńkọ́ ó lóyún lóòótọ́ ó sì bí ọmọ nígbà ó sì bí ọmọ yìí tí ọmọ yìí ń lọ bí ọmọ ọdún márùn sí mẹ́fà ní déédé àsìkò tí ọmọ ti bí tó ṣaláìsí tó papòdà ó gbé ọmọ tó bí ó gbé fún ìyá yẹn níyì tí gbogbo èèyàn rí wípé gbogbo ṣákìlù rẹ gbogbo ọmọ àkọ́kọ́ ṣe rí kẹ́lẹ́ gbogbo àwòrán rẹ gbogbo
ojú rẹ ṣe rí bẹnu rẹ ṣe rí kò sí gbàgbà tó yàtọ̀ níbi ọmọ àkọ́kọ́ ó yẹ kọ́ rí pé àdùká wà ní tó ṣòro síkà láyé òun lélẹ́yìí ó yẹ ká mọ̀ pé eléyìí ni àdùká wà ní tó le jù láyé obìnrin sì síkà rẹ̀ irú eléyìí náà bọ́ ọ bá gbé àwọn àfá mi ó lè dání ìjọ̀nú ni wọ́n bí bí a bá bẹ lòmíì nínú àwọn àfá mi tọ́rọ òye yóò ní àlìjẹnú ni kò pọ́síbù ó lè ní ṣe ìtánì ló kó sínú ẹ̀ ẹlòmíì ò ní ṣe ìtánì ló kó sínú rẹ̀ ó lè náà ṣe ìtánì ló gbá òòrùn ọmọ tí tó kọ́ lọ wò ẹlòmíì ò ní ṣe ìtánì ló gbé òòrùn ọmọ tó kọ́ lọ wò mo ní bó ba ṣe yé oníkálukú náà ni ó fi mọ́ ọ sọ̀rọ̀ bí mo oníkálukú bá ṣe tó náà ni ó fi mọ́ ọ sọ̀rọ̀ iná dáálíkà àlàálà ìyẹsẹ̀ àti irú àwọn míì táwa gan ò kárí àti irú míì táwa gan ò mọ̀ àti irú míì tí a gbọ́ rí ipe ó ṣẹlẹ̀ lórílẹ̀ ayé kò sí kankan nínú ẹ̀ tí èyí ṣeun tó rọrùn fọlọ́run parí láti ṣe. sọ̀dọ́kọ̀ lọ mọ̀lá ẹ̀dáàzí ìdára àtúmọ̀ nílá ẹ̀kọ́ mọ́. Fẹ̀rẹ̀tì fáwọn ìdíni náà ṣíra sáyò kan náà wà lè máa lè tọ́mí hùn lè jà sí àjẹrà. أهلاً وسهلاً مرحباً يا خير شهر شهر رمضان ومهلاً شهرنا يا خير شهر بالهلال قد شهدنا شهر صوم خير شهر شهر فضل شهر صوم شهر عفو عن تشهرين.